kojúmọ́ ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò wa ètò gbọmọlẹ̀ káàárọ̀ oòjíire ètò ọ̀rọ̀ sí tí olótú balẹ̀ sí ojú amóhùnmáwòrán ẹnì kọ̀ọ̀kan ètò tí ó sọ nípa oríṣiríṣi ohun mèremère tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ káàkiri gbogbo àwọn ilẹ̀ káàárọ̀ oòjíire pàápàá jùlọ ṣàríyá ni mo máa ń sọ lórí ètò pé ọ̀rọ̀ sí tí náà ìbẹ̀rẹ̀ àti ìṣẹ́ ọ̀rọ̀ létí ètò ọ̀rọ̀ sí tí náà òun ni àti ìṣẹ́ ọ̀rọ̀ létí àti pàápàá jùlọ lẹ́ẹ̀kan sí àti mo máa fi ọ̀rọ̀ jòmí tó lórí àwọn tó bá kàn wá gbọ̀ngbọ̀n lórí ọ̀rọ̀ sí ti tò ní ẹ̀rùn àwọn pé èwo ni mo tún wá fún yín fún àwọn tó ń darapọ̀ mọ́ ní ìgbà àkọ́kọ́ orúkọ tèmi kò yí padà ọmọ tó láàrin ẹ̀sán ẹ máa bá wa lọ sórí YouTube channel tàbí Instagram page yín kí ẹ máa bá wa tẹ like share àti subscribe button níbi tí èmi àti ní ti ní láǹfààní láti fi ohùn wá sílẹ̀ tí ohùn wá dẹ̀ ń sọ̀rọ̀ dókè lọ́hùn ọ̀rọ̀ sí tí ohun ètò ọ̀hún tọ̀sẹ̀ yìí adùn alárin àníbọ̀nbọ̀n nu ẹ máa wò pé èwo gan ni mo wá fún yín lọ́sẹ̀ yìí èwo la máa láǹfààní láti jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó kàn mí tó ṣí wa létí tó rán wa lọ sórí ìrùn wa tó jẹ́ ká lọ wò pé ibo la tún ti ṣì í ni torí ètò ìdìbò ó ń bọ̀ ó kù dẹ̀dẹ̀ ó ṣeé ṣe ká pàkíyèsí ara wa ká lè wò tó ọ̀nà kí a ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan lórí àwọn ẹ̀ka kọ̀ọ̀kan tí ẹ kò bá gbàgbé ọ̀rọ̀ àwọn ASUU ó sì wà ní làásìgbò ẹ̀wù ọjọ́ tó ti fi dúró lé ẹ̀wù ọjọ́ tó fi dúró lé àti àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ kùdìẹ̀kùdìẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àmọ́ lónìí bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn wà bẹ́ẹ̀ ó kàn ní lóminú èyí tó kàn ní lóminú tó tún ṣe ni ní kàyéfì tó bà ní nínú jẹ́ tó tún wá gbé òṣùbà káre fún wa pé gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó máa kan sára sí wa ìlú tó ṣe é mú yangàn káàkiri orílẹ̀-èdè àgbáyé ní orílẹ̀-èdè Nàìjíríà òun ni gbé wá lónìí ẹ̀ní kí ni mo gbé wá òun lọ̀rọ̀ mú gbogbo àwọn ọmọ ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri ilẹ̀ àgbáláyé èyí tó pọ̀ wọ́n ṣe ohun tó takuntakun làmìlaka wọ́n wà ní àwọn ipò oríṣiríṣi tó jẹ́ pé ipò àwọn yangàn ni orúkọ wọn dùn ún gbọ́ àwọn ipò tó dì mú tó dominate all over the world àwọn ipò tó ṣe mú yangàn wọ́n máa pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà orílẹ̀‐èdè Nàìjíríà màná ti jáde wá wọ́n dẹ̀ ń ṣe àwọn iṣẹ́ tó takuntakun bẹ́ẹ̀ yẹn láwọn ilẹ̀ adúláwọ̀ míì tí orílẹ̀‐èdè tó ti jáde wá tó dẹ̀ mẹ́ẹ̀ kí n tó máa lọ bí tí mò ń lọ lé nítorí ibi tí mò ń lọ ò jìn ibi tá a fẹ́ yà sí ló pọ̀ màá kọ́kọ́ fẹ́ ká sọ̀rọ̀ nípa arábìnrin Okonjo Iweala tí mo mọ̀ tẹ́ mọ̀ tó jẹ́ òdùnní tí ò kì í ṣe àìmọ̀fólókò obìnrin takuntakun tó ń pe obìnrin ẹgbẹ́ ẹ̀ ránṣẹ́ obìnrin tó ṣe é mú yangàn tí n bá ṣe yín létí tí n bá pe àkíyèsí yín sí tí n bá rán yín létí arábìnrin ọ̀hún mà ti jẹ́ mínísítà fún foreign affairs lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ̀ka àṣùná ńkọ́ minister of finance ó ti jẹ́rí náà àìmọye bẹ́ẹ̀ iṣẹ́ takuntakun ló ti gbé ṣe tí ẹ bá lọ wo gbogbo àwọn ìwádìí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àmọ́ lọ́wọ́lọ́wọ́ òun mà ní olùdarí ẹ̀ka WTO World Trade Organization àgbáyé adúláwọ̀ àkọ́kọ́ tó máa kọ́kọ́ jẹ ètò ẹ̀ka ọ̀hún olùdarí òun mà ní òun tún ní obìnrin àkọ́kọ́ ní gbogbo àgbáláyé tó máa kọ́kọ́ di ipò náà mú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mà ní arábìnrin ọ̀hún ohun tó wá yà mí lẹ́nu tó kọ mí lóminú náà wọ̀ ní wípé ó ti di àwọn ipò kan mú lórílẹ̀-èdè Nàìjíríà rí ṣe ká ní wípé ó ṣù lọ́wọ́ wọn ò jẹ́ kó ṣe bó ṣe yẹ kó ṣe ni àbó bí pọ̀ ju ọkà ẹ̀ lọ ni àbí àwọn nǹkan tá a máa ń sọ lórí ètò yìí náà ni wípé òfin ní ẹran gbòdìdì màálù lọ́wọ́ ẹni òun lórílẹ̀‐èdè Nàìjíríà òun la ṣe fi ń ṣe ni wọ́n ní nǹkan tí arábìnrin sọ ní bí òun ọdún 5 sẹ́yìn nípa ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ and she was having discussion somewhere tó pé ó sọ ó gbóṣùbà káre fúnlẹ̀ adúláwọ̀ díẹ̀ pé wọ́n ṣe dáadáa láwọn ẹ̀ka yìí àmọ́ ṣá àwọn ẹ̀ka tí wọ́n lè rí ìdàgbàsókè tí wọ́n ò ṣe dáadáa tó ó pọ̀ ju ìtàn ṣe dáadáa lọ ó dẹ̀ sọ ohun bíi 8
tó lè pè lálébù ilẹ̀ adúláwọ̀ bàbá tiẹ̀ ní dárúkọ gbogbo ètò tá à ní fi gbogbo ẹ̀wọ̀n tán lórí ètò yìí àsọ bíi 5 tó ń já àwọn ìwọ̀n lọ́wọ́ báyìí ó ti sọ bíi ọdún 5 sẹ́yìn òun dẹ̀ gangan lórí àwọn nǹkan tó ń fa làásìgbò lórílẹ̀‐èdè adúláwọ̀ pàápàá jùlọ ilẹ̀ Nàìjíríà. Kí n tó tẹ̀síwájú lórí ètò ẹ bá mi fi àwòrán náà kí àwọn ará létí ẹ̀rọ gbọ́ ṣókí nínú àwọn nǹkan tí arábìnrin sọ wípé tí a bá ṣe àmójútó rẹ̀ ká lọ sórí ìsun ẹ̀ ká lọ túnṣe ká mú kùdìẹ̀kudiẹ ọ̀hún kúrò ó ṣeé ṣe kí ilẹ̀ adúláwọ̀ kó kàn máa mì sọ́tún kó máa mì sósì kí ló wá dé táwa mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ táàbù yóò túra sí ẹ̀jẹ̀ àgbóhùn arábìnrin ká tó tó máa tẹ̀síwájú. The fourth thing was a very interesting thing. The telecoms revolution came and African countries jumped on it. In 2000, we had 11 million phone lines. Today, we have about 687 million mobile lines on the continent. And this has enabled us to move forward with some mobile technology where Africa is actually leading. In Kenya, the development of mobile money, M-Pesa, which all of you have heard about, took some time for the world to notice that Africa was ahead in this particular technology. And this mobile money is also providing a platform for access to alternative energy. But what did we do wrong? Let me mention 8 things. You have to have more things wrong than right. So there are 8 things we did wrong. The first was that even though we grew, we didn't create enough jobs. We didn't create jobs for our youth. Youth unemployment on the continent is about 15%, and underemployment is a serious problem. The second thing that we did is that the quality of growth was not good enough. Even those jobs we created were low productivity jobs. So we moved people from low productivity agriculture to low productivity commerce and working in the informal sector in the urban areas. The third thing is that inequality increased. So we created more billionaires. 50 billionaires worth $96 billion own more wealth than the bottom 75 million people on the continent. Poverty, the proportion of people in poverty, that's the fourth thing, did decrease, but the absolute numbers did not because of population growth. And population growth is something that we don't have enough of a dialogue about on the continent. And I think we will need to get a handle on it, particularly how we educate girls so that they can, that is the road to really working on this particular issue. The fifth thing is that we didn't invest enough in infrastructure. We had investment from the Chinese, that helps some countries, but it's not enough. The consumption of electricity in Africa, on the continent, in sub-Saharan Africa, is equivalent to Spain. The total consumption is equivalent to that of Spain. So many people are living in the dark. And as the president of the African Development Bank said recently, Africa cannot develop in the dark. The other thing we have not done is that our economies retain the same structure that we've had for decades. So even though we've been growing, the structure of the economies have not changed very much. We are still exporting commodities. And exporting commodities is what? It's exporting jobs. Our manufacturing value added is only 11%. We're not creating enough decent manufacturing jobs for our youth. And trade among ourselves is low. Only about 12% of our trade is among ourselves. So that's another serious problem. Then governance. Governance is a serious issue. We have weak institutions and sometimes non-existent institutions. And I think this gives way for corruption. Corruption is an issue that we have not yet gotten a good enough handle on, and we have to fight tooth and nail. That and increased transparency in the way we manage our economies and the way we manage our finances.
wọ́n ní ẹ káàbọ̀ padà sí orí ètò ọ̀rọ̀ ìṣítí pẹ̀lú Ọmọ́tọ́lá ayé ẹ̀sán. Mo ní ẹ̀yin náà ẹ ti gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ arábìnrin. Fún gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, mo ní ẹ máa bá wa subscribe lórí YouTube channel tàbí Instagram page yín. Ọ̀rọ̀ ìṣítí pẹ̀lú Ọmọ́tọ́lá ayé ẹ̀sán, níbi tí ohun mi àti yín ti ka bọ̀bọ̀, tí ẹ lè máa fi èròǹgbà yín sílẹ̀, tí àlejò máa sọ bó ṣe ń lọ lórí ètò, tó bá tẹ̀ ní àwọn àbá tẹ̀yin náà fẹ́ mú wá. Ọ̀rọ̀ ohun yín kà lórí ètò yìí, mo máa ń sọ wípé wọ́n gbọ́, àwọn ikọ̀ náà dẹ̀ tẹ́tí, wọ́n fi ń jíṣẹ́ fún mi. Ṣẹ́gun tí obìnrin yẹn sọ, èwo ló sọ tó fi parọ́? Lẹ́ka ọ̀rọ̀ iṣẹ́ ni, lẹ́ka ètò ọ̀rọ̀ ẹ̀kọ́ ni, ìdàgbàsókè ọrọ̀ ajé orílẹ̀-èdè ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. They know it. They know what exactly the problem is. And they are kneeling on it every day. Wọ́n mọ nǹkan tó jẹ́, wọ́n dẹ̀ ń sọ fún àwọn ìjọba, wọ́n ń sọ fún àwọn tó lè sọ fún. Kí wá ní ìdí tá a gbajúmọ̀ nǹkan tó yẹ ká gbajúmọ̀? Kí ni ìdí gangan tí a ṣe gbajúmọ̀ àwọn nǹkan tó yẹ ká gbajúmọ̀, tí a ṣe lọ sórí sun àwọn ìṣòro wa bí a tètè gbọ́ ní gbogbo ẹ̀ka, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí olóṣèlú, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ fi ọjọ́ ọ̀la sílẹ̀? Come to think of it, ẹ wo àwọn orúkọ jàǹkànjàǹkàn, àwọn adarúkọ díẹ̀díẹ̀ ni wọ́n fún yín torí àdárúkọ wọn tán, tó ń gbé òṣùgbà káre fún káàkiri ilẹ̀ gbogbo ilẹ̀ àgbálá ayé tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwádìí fi hàn wípé 61% of Nigerians that lives in diaspora have bachelor's degree. Wọ́n ka ìwé yunifásitì tí wọ́n bá ti tún ká ètò gbọ́wọ́lé lórí. Wọ́n lé ẹ̀kọ́ náà kó ojú òṣùwọ̀n, wọ́n wá lọ sí ilẹ̀ òkèèrè láti lọ gbàgbọ́ ọpọlọ wọn. Àwọn tó lè ṣe kó lè lọ sókè, wọ́n nílò wọn nílẹ̀ òkèèrè. Wọ́n ṣe ohun tó fẹ́ fún wọn. Ẹ wo ẹni tí ó ń bá Joe Biden tí wọ́n bá ṣe àjọṣepọ̀ ọ̀rọ̀ ìjọba tó wà ń bẹ̀ sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́ta ló wà ń bẹ̀. Nínú ìwádìí, èèyàn mẹ́ta ló wà nínú ìṣèjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tó jọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lè lọ wò ó, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ for my findings ló ń bá ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ìjọba tó jọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀dọ́mọdé tó ní làákàyè, if they are not competent, they won't find themselves among the people that are doing it. Wọ́n kún ojú òṣùwọ̀n, wọ́n lè ṣe é. Wọ́n ti wo rẹ́súmì wọn, wọ́n ti gbé wọn wò, wọ́n ti ṣiṣẹ́ láwọn ẹ̀ka tẹ́ pé wọ́n lè sọ bẹ́ẹ̀ pé wọ́n lè ṣe é. Ẹ lọ wo Ọ̀sárẹ̀mí Òkolo. She's part of the team, public adviser on public health with him. Tí ò bá tó ṣe ṣó máa gbà pé kó wá ṣe é lẹ́ka ètò ìlera. Ó mú ìmọ̀ràn wá tí ò bá kójú òṣùwọ̀n. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà kò tiẹ̀ ní fi jẹ́, kò ní kó máa bọ̀ kó wá bá wọn ṣe. Àwọn tó ti wà nílẹ̀ òkèèrè tó ti mọ bó ṣe wà lọ́tún tó ṣe wà lọ́sìn kàn tiẹ̀ ní ẹ jẹ́ ká fún yín nímọ̀ràn, ẹ lọ ṣe báyìí. Èyí tá a fẹ́ ṣe gangan yẹn, ìmọ̀tara ẹni, ìfẹ́kùfẹ́ ara ẹni, ṣó máa jẹ́ àṣẹ bẹ́ẹ̀ bí? Ẹ lọ wo Adéwálé Adéyẹmú, Deputy of Treasury ní pẹ̀lú Joe Biden. He must have done something. Ó ti ṣe nǹkan tó ṣòpò ojú òṣùwọ̀n, òun ló fi débẹ̀. Fúnmi Bádéjọ ńkọ́, she's part of the legal team. She's part of the legal team. Ẹ lọ wo biography, ẹ wo history. Ẹ jẹ́ ká wá lọ jinlẹ̀. I see that is not enough. Láàrin èmi àti ní ẹlọ́wọ́ talks ní California
director of transportation níbẹ̀ ni. They have the idea, wọ́n ní ìmọ̀, wọ́n lóye, wọ́n mọ bọ́n ṣe ń ṣe, a kàn dárúkọ wọn bẹ́ẹ̀ ni. Ìtọ́jọ́ general ńkọ́ ní Florida, kó àlùkàtà pàdé. Ìtọ́jọ́ general ní Florida àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Anthony Joshua, àwọn tó jẹ́ pé a kàn dárúkọ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àìmọye irú wọn ló ṣì kù lórílẹ̀‐èdè Nàìjíríà. They have something meaningful to contribute. Tó ní àwọn nǹkan ribiribi tó lè dá sí lórílẹ̀‐èdè yẹn. Ẹ jẹ́ ká ti gbà pé àwọn yìí ti dàgbà ìta kọ̀ọ̀kan mú, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ló ṣì kù lé, irú wọn pọ̀ jantirẹrẹ. Ǹjẹ́ a rí wọn lò bí? Ṣàtẹ̀fẹ́ rí mi wọn látàn. Àwọn náà ti kó bàtà wọn, wọ́n ti sáré, wọ́n ti sásàlà fẹ́mi wọn. Àwọn tẹ̀lé sọ́npa security tó lè mú good kíní wá. Ṣáwọn wọn ló wà ń bẹ́ẹ̀. Àbẹ́nikẹ́ni wí lórí ètò akọ̀ǹpẹ́ra sórí ètò ọ̀rọ̀ ṣítì ni bí ká ṣíra wa létí. Àbí àfihàn tẹ́lẹ̀ àwọn pàlàpàlàpà àwọn nǹkan tó yẹ ká ṣe àṣé. Gbogbo ẹ̀ wá ń gun orí ara wọn sí, ó ń bàjẹ́ sí. A ló ń dá sí. They have all what it takes. Wọ́n ní àwọn equipment tó fẹ́ fi ṣiṣẹ́, wọ́n provide ẹ̀ fún wọn, atmosphere tó lè fi ṣiṣẹ́ dá. Báwo ni wọ́n ṣe ní máa excel? Báwo ni wọ́n ṣe ní máa lálùyọ? Báwo ni wọ́n ṣe ní máa ṣàṣeyọrí lórí ìrọ̀rùn ṣítì? Ẹ jẹ́ àpẹẹrẹ wá sí. Ẹ jẹ́ àpẹẹrẹ wá sí. Kò ń ṣe àwọn nìkan ni mo fẹ́ pè é sí lórí ètò lẹ́nu. Irú wọn bẹ́ẹ̀ ló ṣì kù lórílẹ̀‐èdè. We have silenced them. We have put them in a corner. Ẹni tó tẹ̀lé làákàyè tó gbọ́ ẹ̀bá buyọ̀ ni. Àmì first class tí òrìṣẹ́ tí ò mọ ibi tó máa gbà. Ṣé mo ní làákàyè ẹ̀ máa pé láti sọ pé ẹ jẹ́ kí ibi ìbàlẹ̀ tí ẹ kù sẹ́jẹ́ wọn bá yín ṣe nù ẹ̀? Ẹ jẹ́ àrò mo máa ń sọ lórí ètò ẹ̀. Ẹ jẹ́ àrò, let's just come together, reason together. Ká wò ó. Táwọn èèyàn bá lè lọ sí ilẹ̀ òkèèrè kan ṣe àṣeyọrí tó lámìláká, kan wà ní àwọn ipò ńláńlá tó ń dipò ńláńlá, mélòó gan mo ti sọ lórí ètò. Ṣé ohun wọn yẹn mélòó rẹ̀ ló máa wá ní òun fẹ́ kí ilé òun bàjẹ́? Kò sọ ọmọ àlè níbì kankan. Kábàtẹ̀ olóṣèlú wà láyé òṣèlú. Tẹ́ bá fẹ́ ṣe olóṣèlú, ẹ jẹ́ ká máa wo àwọn tẹ́ pé wọ́n lè jẹ́ kó lọ sókè. Ká máa fi wọ́n sípò. Look at them. Mention names. Wọ́n wà ń bẹ̀. Wọ́n contribute sí development other countries, and we are there. Third world country. We are moving backward. We are moving forward. Move backward. They have what it takes. One contribute fáwọn ẹlòmíì. A lot of them like that. Ṣé àwọn wò dáadáa ṣá? Tẹ́ bá tó bá fẹ́ wo àwọn èèyàn, àwọn tó bá tún ní nǹkan tó fẹ́ contribute, orúkọ olúkálùkù ò parẹ́. Ètò ọ̀rọ̀ ṣítì tòní nìyẹn láti ẹ̀rọ Mọ́tọ́láyé ìsọ̀rọ̀ ní ṣókí òun ní tòní. Àní ìdúrà ìlọ lórí ètò ní ọ̀rọ̀ tó kàn yìí tó kàn mí tó kàn mọ́ gbọ́ra lẹ́gbọ̀gbọ̀ ni. Àròjinlẹ̀ òun ni ọ̀rọ̀ yìí fún gbogbo ẹ̀yin olórí wa. Àtàwọn ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin tí ẹ ní ìwúlò kan tàbí èkejì tẹ́ lè ṣe fún wọn. Bó ti yẹ pé ẹ̀rù ń bá yín fún security, ẹ máa fi àwọn ìwé ránṣẹ́, ẹ ṣe báyìí kẹ́ ṣe báyìí bí àyípadà ó lè wà láwọn ẹ̀ka kọ̀ọ̀kan. Torí àjò dàbí ilé dẹ̀ làbọ̀ sí mi ọkọ̀. Orúkọ tèmi kò yí padà pọ̀ Mọ́tọ́láyé ẹ̀sán. Ó dàbọ̀.
ní California